Jẹ lati inu ile oye. Ta ni o ba tu je bi o se aburo kabiyesi. Omo ba de make. Kabiyesi needs a lot of rest today. As you can see, he is very tired. I think he must have attended to a lot of visitors, maybe yesterday or thereabout. It's true, doctor. I tried to warn him, ṣugbọn ṣe ni Kabiyesi fẹ́ rí gbogbo àwọn àlejò. You see, father is so concerned about others that he fails to realize his own limit. Doctor, what are my father's chances? Honestly, Kabiyesi is not looking fine right now. But I can't say anything about his chances for now. And if you will please excuse me, I have to leave now. So, I'll be back tomorrow to check on him. But in case anything comes up, you can just call me. Thank you, doctor. Alright, thank you. Thank you. Bye. Bẹ́ẹ̀ni Kábíyèsí, ṣùgbọ́n ohun tó ń bà mí lẹ́rù gan ni ti àìsí àrẹ̀mọ. Àwọn àgbà ní bíná bá kú àfẹ́rú bojú, bọ́gẹ́dẹ̀ bá kú àfọmọ ìrọ́pò. Oyè Ọlọ́run, ṣé bí ìwọ náà mọ̀ pé gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, mo ti bá Ọlọ́run mi dá májẹ̀mú pé mi ò ní fẹ́ aya mi mọ̀. Bí ó lè jẹ́ pé àṣà fàyè gbà mí láti ní jù bẹ́ẹ̀ lọ.
ni won gba ti o ti wo olorun ko fun mi ni adelewa mi kan soso mo ti gba pe bo luwa se fe ko ri niyan ki ti e se aini omokunrin mi lo n ba mi leru on tun ba mi leru ni wi pe Jesu ti fi odun pipe joba ni ilu Ilake tani a fi te Ilake sile fun inu gbogbo awon aborisa won yi Psalm 23. Yeah, though I walk through the valley of the shadow of death, I will fear no evil, for thou art with me, thy rod and thy staff, they comfort me. Thou preparest a table before me in the presence of my enemies. Thou anointest my head with oil, my cup runneth over. Surely, goodness and mercy shall follow me all the days of my life, and I will dwell in the house of the Lord forever. Omo ba ko ye mi. Ko ye mi. Oloye otun e je ko ye yin gan ti won so. Nkan ti mo so ni pe se ri irawo osan to nbagba leru to leyi. O tun ka pero fun gbogbo mo ri wo. Kini gbogbo yi te nso yo mo ba. Nkan o sa ki titi ye yin sa. Eh? An ki ansa eleme to ku. E wo. Oba Demoko. Gbogbo ala mo pe won wa lori Dubula Isabai. Bi mo de se nwo yi won ni pe re bi agba nre. Now, ti oba Demokun ba wa lo ba un baba nla e. Gbogbo ala de mo ko ba Demokun o lare mo kankan. Ta lo ma gori Alefa ta lo ma joba la ilu Ilake. Oro leso. Oro leso. Oro leso. Idi temi fi wa wa niyan. Lenu ka je kin so fun yin pe ti oba Demokun ba ti gbese kuro pere. Emi wa interested ninu ipo oba ilu Ilake. Ah, o ye mi sugbon o to ni oba Ademokun oni aremo. Eyin na si wa mo nko to ba ti ri beyin. Ifa lo ma mu eni ti o joba. Ninu awon to le joba merin ni eyin kan. Omo oba Adeogun. Omo oba Adegun. Eyan Adeo. Omo oba Adeoju. Tu wa n pe lojo ojo ojo. Eje merin. Awon eyin merin yen da gbe lo sodo Ofa. Ti fa o so ta ni ko gori oyi. So in other words, oruko awa mererin le ma ku lo waju Ofa. Bene. Tori nkan temi se wa ri yin sile niyan. Ṣugbọn ohun eyan o na lo hun fa eyan lo wa n de oro to ro nke na o idi ti mo fi ni ki koko wa ri yin niyan se ri oba Ademokun to wa lori te bayi o ti se awon asise kan to ti ko ba asa atesin bile wa ese ajoji to gbe wonu o ti base se wa je oba Ademokun fara lara ko te ri ba fa awon alalele o tun isi gate opolopo awon odo ilu kan ma bo fa sa le wa mo o ti ba gbogbo e ti bile wa je eh iyen le mi nbo wa correct ninu asa bile wa ti mo fi wa interested ninu po oba yen awon asise to ti se le bi fe wa tun se pada ki lu wa pada wa bo se wa lati jo eyin na wo la ke bo je li wa se bi nkan je ri tele ni eh awon asa wa to ti baje yen ni awon asaye le mi fe wa tun se pada then apart from that temi ba gbese
I'm going to be like one motor port, a beard, a model, a moon, and one to my good eater. As it may be bad day, she will be a liar when that calam was she. Only book one word or she. Oh, nothing, she long over by. One day, you come back. To what you are doing on you. I will continue to my wife, our mommy, my best in one law, I shall want to test what you are near by that. You say, I do you to your bad demo, woman. To the catamus of your body. So, tea, oh, we nyanty, to what the girl, we fat. I want a great report about my delay, but our baguru. But to start with, we are tea, Rolet, a book, but gown, Lori, I a lot of 500,000 car woman. I want to go to the house. Omo ba Ademakin fokan re bale o ti boye je ah ko se ni ti gba kata lowo akiti ile baba omo ta ni gba lowo mo de fokan bale eyin o gbogbogan mo gbogbogan e gbogbogan eyin sare ri ya lode yo tun gbogbogan ah o ti boye je ti ri otun ati balogun mo ti salaye fun won owo ati yalode loku omo ba mo wule soro jina nibi to soro de won ti soro re fun mi wo oba lui o ti je ka go meje to luro le wa gbogbogan lori ago e yin gbogbogan omo ba o je so o se leri wi pe ngbo oba gori oye o da gbogbo awon orisa pada Oluwawo ah se ti ri nkan temi o ba ni se mi o ni so eh se ri bi mo se wa yi inu bi mi pelu awon esin ajoji radaada ti oba demokun lo kuwo lu to kan fi ba se se je ara corrections to mi fe wa make ni e ti mo so ni pe atun se temi fe wa se ni e e mo pe mi kawe mo si mo yan mo si jade tete mi ba ti dori oye bayi gbogbo awon esin atasa wa ti oba demukun ti pare pelu esin ajoji radaada to kuwo lu yen awon yen mi fe revive only mi fe tun se pada awon atun se temi fe wa se niyan tin ba ti gori oye oye ka pada si se mbaye ka tun awon orisa wa ye gbe laruge daada ki lu le pada bere sinu awon temi fe se niyan emi fe tun awon orisa wa yen se debi pe ma so won di tourist attraction ma so won di ape wa wo fun gbogbo agbaye to je pe lodo odun ta ba ti so odun yen ba ya wo yen ma ma wa lati loyinbo india america won mo wa pe ki won wa ba wa so odun to kan ni je ta je locally ti awon mo lu ni ko ojo gbogbo agbaye ni o mo pe ta fe se niyan nkan temi fe pada wa se niyan omo ba o seun o ma ri oro so won na wa sakiyesi wi pe ninu awon omo oye merin te nduye ifa ni o so eyi ti o goripo sugbon fun gbogbo eto kakale ko si nti o sese a n pa ona ko da awan bele nta se oro enu awa nkan si oluwawo bo to wa fi da yin loju pe in lo wa fi mu omo ba Ademakin gori oye to da gbogbo awon osa pada ti awon osa ba njo lapo tutu omo ba Ademakin nisin to ti di kabisi e to wa se to awon osa ki o fi da omo ba Ademakin pada lori ite enu na o ni aso ku ni jorun ben en to se toju awon orisa gan o gbadun eh ah kile n wi ke seri ki se pa won yibo wa mo wa wo yin bi ni kan o te se ko luwa wo gan te ko le dire lo yibo ilebo
o ti deripo baba re fokan bale fokan bale fokan bale o si di o se se within my heart. Yet, my heart is very heavy. What shall become of Ilake, the land I strove so hard to win for Jesus? The Lord knows we have done your part. Sowing and watering is our duties. But it is the Lord that gives increase. You have planted and you have watered, my Lord. Leave the rest to the Lord. Ah, oh Lord. I kept my vows. I held on to the wife of my youth. I did not extol tradition above your word. I had hoped you will give me a son, not for me to have and heir, but for Jesus to keep having representative on the throne of Ilake. And I have struggled for centuries under the grip of Satan. Oh, like Abraham in Genesis 15 verse 2. I wonder how the Lord will sustain the fruit of my labor over Ilake, seeing I have no son. But you have a son, my Lord. Huh? My queen. You speak about a child I've never seen. You spoke of a child I've only heard of. Ha! I did not even know where he is. Oh, the many mistakes I made before knowing Christ. I flirted with the mother, got her impregnated, and abandoned her with the fetus for fear that my father would disown me. Ha! I was desperate to remain the crown prince and retain my right to the throne. Ha! Perhaps that is what I'm getting punished for. I see the throne slipping from me. I don't think so, my Lord. I don't think so. By the grace of God, we shall seek out the crown prince. Your very own son. My daughter and I have resolved to give him our full support and also ensure he understands all that you stand for. I pray you admit with the Lord Jesus. But you need to let the chief know you have an heir, my Lord. You have to do this as soon as possible. Ha! Abroad. Bene, Otun. Ha! Ha! Kabiyesi, kabiyesi. Ah! Te ba ti so fun daddy yin. Kabiyesi ana. Ah! E ba so fa Oloyin na. E ba so fun wa. We should be in the know. Otun. Yo mo pe mi o ni ti pa se asake lare mo ni. Oro ile o oro ile kabiyesi oro ile eyin ko so nsin e mo npe ni omo kankan ase ti fi ma mess le ibo la fe wa lo nsin ibo la fe wa lo ati e mo boyi wa laye
Kabisi o. Kabisi o. Kabisi. Kabisi o. Otu. Iyanju ko to pass your mind low. Dakun. To ba si wa laye. Oni aremo o. Oni te si to si ti ma fa yise le lo. Jesus to die at home. Shun to toe. Battle for the throne. Battle for the throne. Battle for the throne, oh, oh, oh. Battle for the throne, oh, oh, oh. Oba Ademoku se ni aremo nsin. No vacancy. There is no vacancy on the throne. Cut that crap, my friend. Kilo mi pe ko si vacancy. Ko si vacancy mo. Look, there must be vacancy by force. Lori throne like o vacancy bodo wa. Kilo so tun. Rati bi temi pe rejo disi o. Eh? And a yellow bottle, but let the coupon in the water, the coupon yelling. Probably because of the vacancy. Kill of a king chase. Kill of a king chase. Chebu on something, but he bunk pay, or bani, or more coney conceived because tele. Chebu sapo, or tick bunk, kill of a king chase. Mo confirm for it. Musoke, rumorously. Rumorously, I didn't confirm it. So ko se to juo boyo kore ni abobirin kan boyo ma le kankan wa bi kankan de ka tede wa gba pe looto oba yen bi mo eh ta boyo kore ni abobirin definitely iru esin to ba nje lo me maji te oba demoku to mu esin ajo wonu to da luru se ki se ru to nse lo me na ma wa se to ba de ni abi what are you telling me now leyin mi ati wo ta jo mo ta jo ta ko to oro sira wa nsin we have to find a solution to this. Alright? Every other thing to be to the I must get there. Go there, Lanty. Imagine a laugh out loud. Wala kankan ode pinrin wo beru ba kan oke to kole o tun ni bi kan agbe ka emi mo so be fun iwo na kuku mo pe bi oba demokun ibai ku iyun egbon re enikeni o le gori te ka tete mu kiku re o ya kankan ko to di pe yo lo le mo wa omo ale kan ki nibi to lo nbi si se ri baba ko te nse ati wa o ma le kan kiri londo emi in fact ko sa insurance po mo yen gan si wa laye bi o gbo kankan pa e mo ti pe o ti da ka kuku fi gbogbo sele ka kokko wa di boya omo n wa laye bi o si abi iro nkan ti mo so ko niyan o emi o so pe ke dawo ise kankan duro
nkan ti mo so ni pe mi mo boyo omo yen se wa bi o wa sugbon o te wa ku ti e wa eyen ma ba se tin lo ale mi le mi gbodo joba lake anybody else o gbodo debe mi ni ke da se kankan duro mo ti gba omo ba ah ti an se eyan bi oka ko le mo pe mo ti ba se jina lori oro re e se bi yato si omo ba ile to sese yoju se bi awon omo uye meta lo ni nbo oduye bene mo ti pari se lori oro won awon meta ni ewo lo popo akoko adeogun eh adeogun ohun re adeogun re o n gbo bi mo tin sohun ewo ni keji adeojo ti gbogbo yin pe lojo gbogbo eyin wo emi kan mo ki je momo yin ri ni ohun re adeojo iwo re o keta adegun eh ta mo si adi o oba tan je ba won ri lowo mi wo wa bo duye ademakin sori awon meteta e ton ba ile gbianju pirin lati bo iwo ademakin du oye o polowo eleko orun wo orun lala ish oto se ba won re n te ba le sesi ke sa sesi eh anybody else o bodo si lori avite ilake emi le bi bodo joba ilake ah en jawon odu jawon odu se bi won le gborun lo je lo le ja lo pari se tegbon re ademokun kiku re o tete ya kankan o je adara ada o say you are returning to UK in 2 days? Yes, Kabiesi. I'm a volunteer with the Christian Mission in Nigeria and my month-long assignment is over. So, I will be back in UK in the next 2 days. Huh? What a pity. I will miss a dear brother and a good friend. Kabiesi. I will do my best possible to keep in touch. By the way, have you been worrying again? Your BP seems to be on the rise. Doctor, I can't help worrying about the future of Ilake and her people. I desperately wish that the stone that the builder rejected can still become the cornerstone. Oh. Kabisi, I don't understand. You see, I had the son outside wedlock while I was studying in UK and before I knew Jesus. So you have a son? You have an heir? So why haven't you sent for the son? I don't even know where he is. Actually, some times ago we heard he was here in Nigeria. And then some other time we heard he has gone back to the UK. But right now, we don't even have an idea of his whereabouts. I wish I leave somebody behind who would take up the work of the gospel which the Lord has placed into my hands. Yeah. They did all they could for my husband to get a wife so as to raise an heir through her. But he wouldn't break the vow he made to me. You see, every promise a man makes is binding before the Lord.
until it is fulfilled to the letter. Ah, in Matthew chapter 12, verses 36 and 37, it says, every idle word that men shall speak, they shall give account of it in the day of judgment. For by thy words thou shalt be justified, and by thy words thou shalt be condemned. It's okay, Kabiesi. I'll do everything within my power to assist in finding your son, so that you can continue the work you've started. Princess of Ilake, you are more than seven sons. Don't cry. Hey? Ah, don't cry. Ah, you are crying. Hey, Ashake. Is it because of what doctor said? No. Ah, I'm not dying. Ashake, ah, you are more than 10 women to me. You are beautiful. Don't cry. Don't cry. I'm not dying. I'm not dying. Oh,
Imagine
àwọn ètò yẹn nyíra dáadáa lájẹnu wọn yẹn pẹ̀lú gbogbo owó tẹ̀mí ti ná fún wọn wọn aládé ògùn làwọn ò làwọn mú ẹ wo èmi ò nígbà o. Fara rẹ balẹ̀ ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ́rọ̀ adé ògùn kò tó wọn à ń lọ̀dà abẹ́. Ẹ rò bẹ́ẹ̀. Ṣé bọ́ rí i? Fọ́kàn ara rẹ̀ balẹ̀ ò dá gbogbo ìyókù dá mi ìwọ lọ́jọba lùlàkè èmi mọ̀ sọ bẹ́ẹ̀ fún. Kémi lèmi máa jọba lùlàkè. For the truth.
throne. Battle for the throne. Ojo na tun mu o ojo na mu won lo mo yan janko janko ojo na tun mu ah eh okay it's all right it's all right batu for the throne won lo mo yan ojo itaku to ba ni kirin ma goke o wa tirin na jo ma lo for the throne. Ojo, ojo, imi lo se ogan ologun aridan o wa fa lo le mo bon jayan o le gba die o wa ni dandan la ambo ba jo yawo ki lo se o ah o ma se o se o omo ba fokan re balẹ o gbele gbọ be ni oloye bibili so fun wa ninu mark chapter 8 verse 36 and 37 bi pe anfani kini o ma je fun eniyan to jere gbugbu aye isugbo to so emi enu ki lo ma fi se pasiparo emi e ko si so ko si kankan to wa nu aye yi oro ni gbogbo iyi gbogbo dukia tani ninu aye a ma da gbogbo e sile ko si kankan ta ma mu lo ninu e sugbon igba lokan wa yen o se pataki iye bi iye de ni o je loju olorun so agbe ni lati faye yin fu jesu tori aye raye yen ibi ti eyan ti ma ni simi aye raye ni ti o si wahala ti o si gwa ko si kankan to ma deru bayan mo so ni lati gba jesu kristi gege ibulu atugba layin ese oniwaasu ah waasu to n wa la to ni se lo n wonu ara mi lo idi ni ti mo fi ni boya ke pada wa oda se gbogbo awon orisa to wa ni ilu yi se won o le gba wa kuro ninu ogun ti e soro re ni abi se bo olorun lo ran awon na se ara o ninu iwe Johanu ori kerin la ese kefa Jesu wipe emi ni ona otito ati iye ko si enikeni ti yo lo si odo baba bi ko ba se nipase mi gbogbo awon osi ati en bo yen olorun o mo npa e won o wa lati odo olorun e tan isu patapata ni gbogbo e agbe kale awon eniyan si ni se bi ko to di pe e bere si wo asu si ni mo tin wo kabiyesi ana ah igba da development de by lui everything you see around now baba ilo se emi na de fe ti ese bo bata to bo sile gbogbo waasu te tin se simi lataro oto ni oto ro le so emi gan mo wi pe jesu ni otito I mean jesu ni ona otito ati iye amọ e wa o kini mo wa le se gan temi na le fi di atunbi ninu jesu omo ba ko le rara lakoko te ma se na ni pe ke kokko fa yeyin fu jesu saki o kalo ni baba se o si ko mo ba bi baba you know asu won ti ranse pe emi ati Ademake ni nsin tori oro olobade mo de lati titi ma lo bayi omo ba e ja gbadura kia kia ko ni pe rara iseju marun ija fara le o ija fafa wa lara tawon oloye mo mu aiwo e je se wa omo ba sugbon oro igbalokan nse pataki ju oro itete nso yi o mama ranse sin Loko lo, but rah. Eh, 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 eh
Go wash by Jesus. To she asiko. Patapata ni won ti nku nko kan bayi be si ni laipe laijina ni won ranse pe yin na latafin ah ori mi ko aya mi ko eh emi ko emi ko ori mi ogba ajemaki ko si ntele pore olero ko ma kan mi leyin okan o nti mo fe so fun wa ti yawo e bayi ni pe laaro ola kutukutu hai ka wa bigba Sheru wipe iku Prince Ojo ati ti Prince Adeogun Sheru pe ki soju lasan ni emi oro mama ko gan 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 ni ni nbenbe on gani bembe ko si tele pore olero se la ro da ena papa bora o won oni sunkun ale eleda mi oni gba ah tani sa iranse ni mi asi ran mi lati wa jise fun oni wo eje ti kun ori ite ilaki be ni asi mo pe ise owo re ni ti o ba ko lati wa jawo lesekete ijiya toju oye awon eniyan duro de o wo wala lambo omo re kan soso ti obi o na la o mo so lokun titi o fi se on toto ejo Oh, my God.
bad. This is a matter of life and death. Oni ti omo baba wolu ilu ole rogbo ipinu wa wa agboro wa lo ibu gbogbo kan lo wa gan gboro mo ba n wa amo ni Ghana abi boya London lo wa o wa London ai on ku se visa n se valid. Ticket online. He send this. He can print it. Get the map. Kawa. Ni omo bi oslo Ademakin nikan lo mo oye to mo se ku se ba se mo woran re oh balogun ewo la buro ma fi opapolopolo pejo ta lo tun kunle ta le fi sori ite ko si elomi wa Elomiwa. Eh? Tani. Oba Ademokun. O bimo silu Ebo. Eh? O lomo okunrin nilu Ebo. Gbogbo wa la si mo. Wi pe ti oba ba lare mo. Elomi egun ni. Felomi lati gori ite. Ah. Otun. A wa le so pa gbalagba n so dararara bi nigba to tun mo pe oba ana lare mo kilode ti otun o so fun wa o fi wa nu okun ko si so are ki okan ma blame mi e ma blame mi ato emi na sese money now mo se money ko ba de mokun to waja no so fun mi won sese so fun mi ni mo le lo ba olori mo bere mo bo mo mo bere Ademaki mo bere lowo e awon meteta o meteta lo so fun mi pe won lo to ni awon na confirm be won ni be ni ko sento mo bi to wa nlo ibo
Oh, boya iri aremo lo je ki gbogbo awon ta lero pe o ye kan joba ki won ma ku. O se se ko ri be o le ri be sugbon o tun so pe ko se n to mo bi tomo na wa bayi abi ki ni ka se si ki la fe se a wa omo ini o a wa omo iri ni a wa oba de mokun lare mo a wa ri ni iwa se ma le kankan bi nkan mi se eni ta mo bi o wa lare ilu ibi lo wa cheri mo laburo lo ilu ibi odo eni mo lo ni igba ti mo do the last time ti mo lo odo eni mo lo yo ba wa se gbogbo eto to ye ka se lati wari a le ri a je wi pe ko si se ko sai se o a n lati gbo nse dide lati lo ba wa wa re mo wa ki nkan to ba je ju bayi lo bo ba wa ri be to ai popo se ri nu emi o wa daba otun won gba to ti leyan lu ebo to si ti re kan ri mba daba pe ko wa lara awon ti ohun si o ba gbe dide aba mo da o ah o da o da be o da a fowo si o da baba otun da ni ha ha otun da ni sebo won lo tun wa wa o ma le kan o ma lo rada rada kan to be joba won lo tun wa le tun oyinbo pelu gbo won ti won ti na o tun dale mi o ri gba wo omo ba ibo mo mi kan farabale mo ogun re mi ati o rada rada o si ta ni je ta ja ju wo mi wo omo wo ni tele to ba wa lo le gbe ju ati tele ko tun je eyan ma lalai wo ele mi o fa wa so ki se But one thing they don't know, one thing they don't know. Oh. No matter how they run, right, we always be right. Yeah.